Dúdúyẹmí mo tún dé ọlọ́run ọba àdúpẹ́. Abdulhamid Adisa ló ní wá bá ń dúpẹ́ fọlọ́run ọba nítorí ìyá rẹ̀ màmá rere Adébímpé Àmọ̀rí ọmọ ọba Kòsọ́kọ́. Ìyá wa ẹ kú ọdún ẹ kú ìyèdún o. Dúdúyẹmí mo lórí mọ́nàmọ́ná sùn ọ̀lákẹ́ o. Orí òjò lásùn ọ̀láfà o. Ẹ̀wà orí Adébímpé àwa bó ṣe sùn bó ṣe bá gbogbo wa mú. Àmọ̀rí ọmọ Àbẹ̀kẹ́ o. Okú ọdún okú ìyèdún mo ní lọ́lá ọlọ́run ọba òkúkú ní fọdún eléyìí ṣòpin. Ọmọ rẹ̀ Abdulhamid Adisa náà ló gbé mi wá sí gbàgede. Ó ń pẹ́ Dúdúyẹmí wá bá ń perí yèyé mi. Ó ní òjò ti ń pagún rẹ̀ bọ̀ ọjọ́ ti pẹ́. Ó ní ìyá rere ìyá alálùbáríkà ìyá tí wọ́n fi ń tọrọ ìyá ńlá Adébímpé ìyá òun jẹ. Ó wá ní ń bá ń koríki ilé àwọn bàbá tó bí ọlọ́mọ ni ọmọ ọba Kòsọ́kọ́. Ṣé o ní máa ń sórí àwọn bàbá tó bí ọlọ́mọ ni? Mo ní wọn lọmọ ogun lọ́sàn-án mẹyẹ lóde tòru. Ìwọ lọmọ ọba tí ń jagun bí ẹrú Alámọ̀rí o. Mo ló dúró níta pa aráalé ò gbọ́dọ̀ roko. Ó dúró níta lásà èrò lásà àwọn ò gbọ́dọ̀ rodò. Èkó ilé ò kúkú gbọ́dọ̀ ta fírífírí lójú omi. Ìwọ náà lọmọ pamúpamù jigijigi. Ó ṣọdún ọdún nìyí kórí ó jẹ́ òṣè tẹ̀mí láṣẹ ọlọ́run ọba. Ọmọ Àyìndé o ọmọ Kòsọ́kọ́. Mo ní ìwọ lọmọ adìyẹ yógún ọ̀pọ̀gún. Ìwọ lọmọ adìyẹ yọ́gbọ̀n ó pọ̀gbọ̀n ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Wọ́n wá pàdìyẹ ò pamọ́ rẹ̀. Wọ́n gbẹ́dìyẹ tà wọ́n wá fowó ẹ̀ráwó ìyẹn ńlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àwọn yẹ́yin méjì ó pọ̀ ọ̀kan ṣoṣo tí ń ṣe gbó. Ọ̀kan ṣoṣo ọ̀hún ó ẹbọ náà ní ṣọ̀dàn. ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjì Alámọ̀rí o. Mo ní lọ́lá ọlọ́run ọba lọ́lá olódù ọmọ àrè òkúkú ní fọdún eléyìí ṣòpin. Ìgbà rẹ̀ ní dùn yí ọlọ́run ọba òní jẹ́ ọtán. Òkè Àgbàlógún yìí o. Àmọ̀rí o mama Adisa Òkè Àgbàlógún yìí mo lọ́lọ́run ọba òní jẹ́ ò jábọ́. Ọ̀nà gbogbo tó gbé ń gbà arówó ọlọ́run ọba òní jẹ́ ó di. Adisa ló ní ń bọ́ jáwé pẹ́pẹ́ kórí jẹ́ òpẹ́ láyé o. Abdulhamid ló ní ń bọ́ gbígi obì kẹ́dùmarè ó fi kú àtòṣì dànù lórí rẹ̀. Ó ní lọ́lá ọlọ́run ọba ìwọ tó ń ṣiṣẹ́ ọmọ ni wàá jèrè ọmọ. Ìyá alálùbáríkà ó ṣọdún ọdún ní lọ́lá ọlọ́run ọba níwòye ẹ̀mí òní dàwátì. Ó wá ní kánjú kú òní tètè kú. Mo ní lọ́lá ọlọ́run ọba oníbodè òní súré sílẹ̀kùn fún ọ. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ọlọ́run ọba òní jẹ́ ó pa ọ́ lẹ́kún. Òkè òkè lọ́mọ lọ́láyé òní rẹ̀yìn òní relẹ̀ láíláí. Mo ní gíga là ń gbọ́jà o. Lọ́lá ọlọ́run ọba lọ́lá Olódùmarè iwájú ìlọ́pá ibi tìrẹ ó mọ̀ ọ́n rẹ̀ sí. Happy 40th birthday Adébímpé Àmọ̀rí. Àṣeyí ṣàmọ́dúnú owó nínú ọlá nínú ọrọ̀ àtàìkú tí wọ́n ń ṣe baálẹ̀ gbogbo ọrọ̀. Mo lọ́dún ayọ̀ ọdún rẹ̀ ọdún dùnnú ọdún tùnú ọdún bùkún ló mọ̀ báwọn ṣe lágbára dání mọ́ gbàgbé ẹni.